This is how we greet. Báyìí la ṣe kíra wa. Báyìí la ṣe kíra wa. How do you say good morning, káàárọ? How do you say good afternoon, Káàsán? How do you say good evening, Káàlẹ? How do you say good night, dáàrọ? Báyìí la ṣe kíra wa. Báyìí la ṣe kíra wa.